Oh,
Good evening, everyone. I welcome you all once again to another powerful day's hour service in the presence of the Lord. Tonight, we have come to praise to the Lord, to God Almighty, on all our children. I pray, as we have come to meet with the Lord tonight regarding our children, the Lord Almighty will answer all our prayers. In Jesus' mighty name, I pray. Amen. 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 In Jesus' name. Before we start, I'd like to call upon our Father in the Lord to give us opening prayer for the next 5 minutes. Over to you, sir. Senior Evangelist Alex Babadi,
Thank you very much for joining in. And all our members, both on Facebook and Zoom. God bless you all. Thank you for joining in. Thank you, ma. God bless you. Let us pray. Jehovah. Nemo. Jesus Christ. Holy. Our Father and our God. Precious Lord. We thank you again for giving us the opportunity to be in your presence. As normal, we normally pray over our children. Today, let the host of angels descend into our midst. All our activities tonight, O Lord, by your mercy, descend into our midst. All our prayer that we are going to render for our children tonight, let it come to manifestation in their life. By the time we finish this service, O Lord, let us have the cause to glorify your name. In Jesus' name I pray. Amen, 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 in Jesus' name. Over to you, ma. Thank you. Jésus-Christ,
Lori gbogbo awon omo wa patapata ipe ta ba ri gbogbo won ese ta ti se lo le fe denu adura lori awon omo wa ni asale ki olorun ko wa dare ese jiwa ki olorun ko dare ese jiwa e je atora fo je ese adura ni orupo jesu agbara jesu olorun atora fo je ese ni wakati ati owo yi lori gbogbo awon omo to ti ma jade ta ba ni waju ese ta se lo le fe denu adura wa ni owo konjo lori awon omo wa ni mi mo lori awon ese jiwa emi mi mo wa dare ese jiwa emi mi mo dare ese jiwa Eje ka so fun Olorun pe an lo ninu adura ni oru ogunjo gbogba gbara awon emi okuku Olorun ko se won mose Olorun ko se won mose gbogba gbara awon ojo okuku gbogba gbara to le fe di adura wa lowo ni asale ki Olorun ko jo ko se won mose adura
Lord, we are going to jade. Toma lo ma shishe bi. Toma ma foni. Toma ma baro giri wale. Wama goju wito wale. Wama wa shishe bi. Si a mwa shef. So wama walori. Ni bati wama su. Ama sope gupo mwen mi. Yuro mwen mi benye. Si wale ma fokiri. Ni owo agon jogi. Ki a lor kobe ni ma ba mwen wi. Ki no lor ko ma jomo. Ki a lor ko ma sopa mwen hadra. Ni owo ko jesu. Ni owo ko jesu. Ni owo ko jesu. Ni owo ko jesu. Je ka tun sare so fọlọrun lekan si ipe oluwa mo ti ko awon omo mi wa si odo re ni asale yi oluwa iseda awon omo mi ti owo re oluwa ba mi da gogo iseda awon omo mi gogo owo ko wo ti ko sowo olorun to le ma gbe owo gogo iseda kiseda to le ma gbe owo aburu le iseda awon omo mi lori oluwa ni oro ogojo yi gogo ro awon owo be ina olorun o ina olorun o ina olorun o ya ko bere si ma ju owo won na ni oruko jesu adura oruko jesu ni agbara je jesu baba mi ateleda mi wa si wa ju re ni wa ka ta iseda awon omo mi ti owo olorun iseda awon omo mi ti owo re Owo ko ti ko so olorun o le ma gbe owo aburu owo bi ni ise dawon mo wa lori bi owo ogun jo yi o ye ni malaika lati bi orun o ye jade lo o ye lo ma pa inu aye omo esumi orun tẹri won ba tẹri won ba ta le so fọlọrun lekun si ta ni eni ton joko le iseda awon mo wa lori gbogbo iseda kiseda to le ma joko le ogo awon mo wa lori eh oluwa ni owo ogunjo yi ni bi kibi ti won ba wa ah olorun o ya run ara re si won ko ro ma so pa won asura Iruko Jesu, agbara je Jesu, gbogbo agbara otu agbara je, ogo joru yi, owo na je ko ma gbe sonu, owo na je ko ma gbe sonu, owo na je ko ma gbe sonu, to le ma joko lori iseda awon mo wa, to le ma joko lori iseda awon eso wa, o ya run ara re, o ya lo so pa won, o ya run ara re, o ya lo so pa won, gbogbo iseda kiseda, to le ma joko lori ogo awon mo wa, to si diri ogo awon mo wole, o ja idi ti won fi ri ogo awon mo le, o ja idi na, o ya je ko ma gbe danu. Oluwa ni owo ogunjo yi ibi kibi ti ijọba okuku na le wa
gbogbo ijoba ki ijoba okuku ta ti mu oruko won mo mi lo ta ti mu ise da won mo mi lo lati lo se won ni bi se won laburu o ja gbogbo won ijoba okuku be ni owo ogun jo yi ki olorun ko run ina ko rojo na kale ko won ijoba okuku na ki na ko bere si ma dana su won ina olorun ko ma jo won adura oruko jesu ni agbara je jesu baba mi atele da ah olorun ni bo won ti mu oruko won so mi lo ni pade omo okuku ah ni ogun jo ru yi orun tun mo sile orun tun mo sile aten to ko ko lorun se To quickly give us another 15 minutes prayer on our children. I want you, sir, to pray for the destiny of our children. Ise da won mo wa e ma gbadura fun won mo wa e ma so fun olorun e ba wa gbadura fun won fun ise da won mo wa nitori ise da won mo yo se pataki ise da yin ohun ni aye joko le lori ohun lo won ni pa eyan won ka yan joko lori won fe ki ogo won mo wa ko ga won fe kan mo wa ko rogolo won fe ki ise da won mo wa ko ko ni tumo ni oru ogun jo yi e ma ba wa gbadura fun ise da won mo wa a fe gbadura fun ise da won mo wa ibi kibi ti aye le de ise da won mo wa si ki olorun ko lo be ko lo tu ohun mo wa sile adura ni oruko jesu ni oruko jesu ni agbe jesu ise da won mo wa ise da mi ani bi kibi ti aye ise da won mo wa si mo ati wa ye mi o ya lo sibe lo tu ohun mo wa sile aruku ojo o aruku ojo o ise da wa de ma ja mo lo ise da won mo wa si o ni wa ni ise da won mo wa mo oluwa lo sibe lo tu ohun mo wa sile Oya tu ise da won mo wa sile oya tu ise da won mo wa sile oya tu ise da won mo wa sile ni oruko la jesu kristo oluwa wa Amen. My Father and the Lord, can you please take us into another 15 minutes prayer? Thank you very much, ma. How calling kan lowo lowo. Ise da mi, ise da mi lo mo ati waye mi. Ma fi mi sile ke suje mi niya. Ise da mi dide ma jagun lo. A gbo won adura soke. A gbadura lori ise da won eso wa tori nigba ti a bi won saye. A ko da won lati wa jiya ta ba ri eda keda eyan keyan to ba lohun o pa ise da won eso won yi da iru eda be ni ogojo ru yi ki baba ofa oloro ki baba ki o taru eda be adura ni oruko jesu ni agbara eje jesu baba wa ti eleda wa gbogbo won ise da won eso wa a o di owo yin ni ogojo ru yi ta ba ri eda keda eyan keyan to ba lohun o pa ise da won da ni ogojo ru yi iru eda be ba wa foju lu won ba wa ta won lofa oloro ba won ta won lofa oloro nibi kibi ton le foju pamo si ah baba iru awon eda be ba mi ta won lofa o ba mi ta won lofa o ba mi ta won lofa o ofa oloro ba mi ta won ba mi ta won ba mi ta won adupepe ti se ogo ni foruko yin loke orun jesu kristi oluwa wa amen out wa gbo won adura soke pe awon eso won yi ogbon ima ti oye l'olorun ti fi ji ki won nigba ton bo laye ta ba te ba wo ari awon eso mi bayi gba ton ba ma kuro ni le laaro won ni mu sigada ni gba ton ba ti bo sona gele won sha siga won ma mu gbogbo emi to le ma mu gbo to le ma mu oti loju aye loju ala lori awon eso won yi ko di fibu adura ni oruko jesu ni agbara je jesu gbogbo awon eso wa ni wakati owo yi gbogbo agbara awon mu ada to fe pakada ra awon mu ada o le pe pakada ra awon ada o ma ba won wi gbogbo awon agbara to fe pakada ra awon mu ada o ma ba won wi agbara lo ba won wi agbara lo ba won wi so mu da lai agbara gbogbo emi ke mi to fe pakada ra awon mu ada to fe pa ise da awon mu ada o ma ba won agbara be iwo awon emi be o ma ba ma ba won wi emi ni mo ba won wi gbogbo awon agbara to fe pa ise da awon mu ada to fe pakada ra awon mu ada How to go on address, okay, let's go see. Lori on with so wa. Book be. I don't want so me by, but on by Muraja, they put them one man law. But on by ya, only if you bomb, see, lay way. Ah, book back, be. Tole ma ya lori on with so when tole fe so what that I put that tickle, and yet he borrow si obi lenu. Book back, no. Ogojo ru yi ti baba ki o le jina si won adura
ni oruko Jesu ni agbara je Jesu Oluwa tora bebe ni wakati ati gbogbo won mo wa Oluwa ma jun weke gbogbo wa gbogbo keke to ma wo ko ma si won na ko ma ba kada ara won je ko ma ba ise aye won je Oluwa ma je ko mo wa ko Oluwa ma je ko mo wa gbogbo keke Oluwa ma je ko mo wo si won gbogbo won mo wa ba nbarin Oluwa ba wa sabure gbogbo keke ni waju won Oluwa wa le ji Oluwa ma je ko keke gbe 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 Oluwa ma je ko mo wa Oluwa ma je ko keke gbe. Ani kilo ya kan ma wo si aye ti fe so won di agba na fun obi won a fi aisan lori gbogbo won esun ton fo wa aisan emodi lori won ko di fibu adura ni oruko Jesu ni oruko Jesu na gbadura Jesu Oluwa gbadura ni oruko jo ni oruko ton fo agbe won esun wo wa si waju ni o ni ogojo ru yi Olorun ba Olorun Olorun Adura ni oruko Jesu ni oruko Jesu ni agbara je Jesu Oluwa gbadura ni orogun jo agbe won esun won si waju ni omi ogbo Olorun ogbon oye ati imo ito Solomon Oluwa jogun re fun omo wa Oluwa wa jogun re fun omo wa Oluwa jogun re fun omo wa Oluwa jogun re fun omo wa ogbon oye ati imo Oluwa ba wa fun omo wa ile eko omo wa Oluwa je ko ko eko to ye koro ko ta yo Oluwa je ko si aseyori lani egbe won ti won sise Oluwa ba wa gbe won ta ni bise won ko won ti won sise Oluwa gbogbo won ton gbogbo won wo mo orugbo ko ayo ko di omo ayo mo dunu Oluwa ba wa pese re fun gbogbo won ton wa ni eko Oluwa je ko si aseyori ni orugbo la Jesu Kristo Oluwa wa ami ami ni orugbo Jesu a to wa fadura ran won omo wa iyobirin to ti to loko ki baba ki o duro ti won ko ma se gbegun ile egun egungun ti won ni ko lo e ha ti won e ko Olorun ki o yan fun won adura ni oruko Jesu ni oruko Jesu ni agbara je Jesu Oluwa mo gbadura ni wakati ati gbogbo won wa ni obi Oluwa ba wa ni fun ma jo fokoloko ma jo gbegun oko ti won ni gbogbo won fe aya ti won ni ko fe fun won awon mo wa ni obi Oluwa ba wa ni fun won aya ti won ni ko fe fun won ma jo foko ti o se ti won ma jo faya ti o se ti won ore baba egun aburo oni ko ba wa wa fun ni oruko la Jesu Kristo Oluwa wa ami ami ni oruko Jesu a to wa gbadura awon to ti wa ni ile oko gbogbo ogun gbogbo ti e emi ogbo ti e ki o ma se sele si won o ogun pe won ko fe ra won mo ogun pe ede aye ni an odi ko bo sa ni won ti won fi ton ma fi ya pa gbogbo ya pa ni waju won ki baba ki o ba wa le jina adura ni oruko Jesu ni oruko Jesu ni agbara je Jesu Oluwa gbadura ati ati omo yo ti wa ni ile oko ati omo to ti ni yawo Oluwa wa bebe ni wakati ati ati o je ko bo sa ni o ti wa ni ile oko oruko ti fe yawo ko ti fo ko gbogbo e ya yi ma jo bo sa ni ile won ma jo da eni to ma da ile won ọjọ kan bọ sáàrin ọjọ kan bọ sáàrin bàbá mi bì wọn mọ bàbá mi bì wọn mọ ìdí ayé bá mi lè jìnà sí wọn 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 bá mi bì wọn mọ wà pẹ̀lú wọn wà pẹ̀lú wọn wà pẹ̀lú wọn wà pẹ̀lú wọn adúgbẹ́pẹ́ ti ṣe jésù kristo oluwa wa ami oluwa bá wa yànda rẹ̀ fún wọn ní orúkọ ńlá jésù kristo oluwa wa ami ami ní orúkọ jésù. A tún wá gbóhùn àdúrà sókè àwọn èso wọ̀nyí nígbà tí wọ́n bá ti ríṣẹ́ rere tí ọwọ́ wọn bá ti tẹ̀ nǹkan tó ń wá ẹ̀mí tí máa ń ṣe fún òbí jẹ́ kó wọnú ayé wọn
ori obi man se lala lori awon eso igba to ba to akoko to ye ko bi mi jeun omo bayi aya ko ko yin e a ko ko si awon obi e a wa gbadura ni obodo ru yi emi ti man se fun obi emi ti man lo ti man ro lala ti obi ti se lori won ko ba le awon eso wa adura ni oruko jesu ni oruko jesu ni agbara ije jesu oluwa mo gbadura ni oru ogunjo yi ko po won mo wa jo wodo olorun oluwa o ba wa sanu fun won wa oluwa sanu won wa emi mimo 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 sanu won wa ayema je ko so won ko jesu ni agbara ije jesu emi mimo sanu won wa ni oruko la jesu kristo oluwa wa Ami ni oruko Jesu. A to wa gbohun adura soke. Odun tin lo soke bayi, awon eso wonyi gbogbo bi kibi ton ba ma ya si, ati le to ma rin ajo, ati le to ma woko. Ogun po jade nile ko pada sile, ko ma se sele si won adura. Ni oruko Jesu, ni oruko Jesu ni agbara ije Jesu. Oluwa gbadura ni wakati ati won. Gbogbo awon eso wonyi ti owo ni o. Baba odun lo so bi gbogbo iranjo ton ma rin ninu odun yin olorun ati oko ton ma wo ati ebi agbare ami ye gbalare oluwa sase omo wa lara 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 ni oruko jesu ni agbara ije jesu iranjo ton omo wa ma rin ti won ni pada si oluwa ma je kon iranjo ti omo mo wa ma rin ti won ni pada si oluwa ma je ki won ni olorun ma je kon omo ma rin iranjo ton ma to ni pada si oluwa alu ati Thank you, sir. God bless you. We are going to quickly pray this prayer for our children. We are going to ask God to come and enlarge our children's post. As of alone, Father Lord, come and enlarge my children's post. Oluwa o wa so agbegbe omo mo mi din la Oluwa so agbegbe omo mo mi din la adura oruko Jesu ti agbara ije Jesu Oluwa gbadura ni oru ogojo fi gbogbo omo mo ti wa jade Oluwa so agbegbe omo mo wa din la Oluwa wa so agbegbe omo mo mi din la Oluwa so agbegbe omo mo wa din la Elijah Akos Elijah Akos Elijah ni okunrin lo wa children o ba je ni agba Oluwa o me gbo ma lo o me bi o ma ore e ta ma te ta mo Oluwa so agbegbe omo din la Oluwa wa so agbegbe omo Oluwa sagbegbe omo wa dila Orun keta orun kerin orun esi orun karun orun kefa orun esi orun keje ewa kun alore orun si o a ma so fun olorun eyin orun esi tori awon omo wa ni asale yi gbogbo ogo to je ti awon omo wa gbogbo ayo to je ti awon omo wa gbogbo ti aye ti gba lo ni awon lowo awon omo wa in the spiritual realm o ye eyin orun esi o ye bere si ni ma da ayo ati ogo awon omo wa sori se won lori adura ni po jesu ni agbara je jesu ni agbara je jesu o ye esi ni
Nehemiah chapter 4, starting from verse 1. O si se nigba ti Sanballat gbo pe awa mo odi na inu re ru o si binu pupo o si gan awon ara Juda. E ki ma ka lo e ma gbo o lo si fun awon ara Juda ka le ni to npe gbo mi to npe gbo won mo mi ka le ni to nko won mo mi ka le ni ti won bi si ayo won mo mi ka le ni to gbo pe awon mo mi fe sorire ka le ni to gbo ipe awon mo mi fe sorire ti ni odu to wa fe frustrate life won mo mi ti won bi oluwa ni asale gbogbo iseda ki iseda to de ma pe gan won mo wa to de fe frustrate aye won mo wa ti o ni fe je ko won mo wa ki won se aseyin aseyege lowo ogbonjo ni asale oluwa o ya pe won lejo adura ki oruko jesu ni agbara je jesu ta le ni na to le ma gan won so mi gbogbo iseda ki iseda eyan keyan to de fe frustrate aye won mo wa to je pe nipa ko won mo wa ba fe sorire inu ma ma bi won to ma fe confess aye won mo wa to ni fe je ko won wa sorire to ni fe je ki won layo to ni fe je ki gbogbo adawo le won to le fe so won dada kuda ni ogbonjo Palemo. Olorun wa nitori awa di eni egan ki iwo ki o si da egan won si ori ara won Oluwa gbogbo iseda ki iseda to le ma pegun won mu wa Oluwa egan Oluwa ba wa dale won lori pada gbogbo eni to n pegun won mu wa
ton ri awon omo wa pe won sorire ton ri awon omo wa pe won ni lo siwaju ton ri awon omo wa pe won se dada tinu wa bi won ton pe gan won mu wa oluwa gbogbo egbon won oluwa dale won lori adura ni oruko jesu ni agbara je jesu gbogbo eda keda yan keyan ah to le ma pe gan won so wa ni ogojo ru yi de gan na le won lori de gan won na le won lori to le ma bi nu won mu wa oluwa ba wa bi nu gbogbo won ti mori sere re won mu wa gbogbo won ti mori aye won mu wa pa won lenu mo pa won lenu mo gbogbo won mu wa ni ayo oluwa ba wa bi nu so wa ah to le ma bi nu si won baba ni ogojo ru yi orun binu si won binu si won binu si won koju ja si won adupepe ti se adupepe ti se adupepe ti gba oni foruko loke o jesu kristo lo wa ami ami oruko jesu oye e continue sir fast 5 kilo so ki o ma si bo irekoja won ma si je ki a we ese won nu kuro ayi fast 4 says oh God for we are dispersed, turn their reproach on their own heads and give them a plunder to a land of captivities. Ebamika, where it says give them a plunder to a land of captivities. Ebamika, can you read verse? Verse kinima. Eka verse 4 yen. Bo Olorun wa nitori awa di eni egan ki iwo ki o si da egan won si ori ara won ki o si fi won fun ikogun ni ile igbekun. E so fun won ta awon omo wa Olorun so won di ikogun ni ile igbe ko so won di captivity ko so won di eru ni ile ipe ile to je ipe won mo won be Olorun ko so won di eru nibe gbogbo won ta awon omo wa gbogbo won ni bi eyan to n benu ni aye awon omo wa ni owo ogun jo Olorun Olorun ko bere si ni ma ba wa so won di eru awon omo wa adura ni oruko Jesu ni agbara je Jesu ni agbara je Jesu oluwa ni oruko to se gbogbo won ta to be ninu aye awon wa gbogbo won ka won ni bi eyan to n be ninu aye awon omo wa oluwa o ni oruko won so wa oluwa so won di eru emi mi mo so won di eru oluwa so won di eru bi wa ibi ti won mo ti won ti mo won oluwa so won di eru be gbogbo won mo wo Olorun o ya sa ba wa se won lori iwo oluwa so won di eru gbogbo won ni bi to n be ninu aye awon Ki o ma si bo irekoja won ma si je ki a we ese won nu kuro ni waju re nitori ti won bio ni inu ni waju awon omole. Okay, nitori pe won ti danu bi awon people yi sabalati at awon eyan re won danu bi Olorun nitori pe won pe gan won ju tori pe Olorun fe rebuild Jerusalem. Won wa gbinyanju won make effort that tun aye won se sugbon won o fe a wa so fun Olorun pe gbogbo won eni bi eyan to benu aye won wa gbogbo won ti won fe je ko won mu wa se rere gbogbo won ti won fe je ko won mu wa ni lo si waju gbogbo won ti won fe je ki aye won wa ko ni tun won gbogbo ero bi won patapata ki Olorun ko dale won lori ko so di ese gbogbo ese ton ti se latojo ti pe ki Olorun ko ma dare ese ji won adura oruko Jesu ni agbara je Jesu gbogbo won to le ma bi ni won wa ka ti owo ki dari je ese pa je ko wa sori won pa je ko wa sori won mo to le ma le pa won ni ogojo oru yi bi ni Olorun ki o wa sori won oluwa ni oruko to yi gbogbo ero bi won patapata o ya ke to pe da won le de won ninu o ya gbogbo ero bi won to le ma binu won won so ati won ko je ko ni ibi ni aburu oluwa fi ko won lejo emi ni won pe won lejo gbogbo ese ko won ni bi eni lo ba tu won ka ni bi dano iro oluwa si ese won pe won lejo ni oruko la Jesu Kristo oluwa wa won so wa ni ogojo ru orun tu won ka ami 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 ni oruko Jesu e ba mi cover 7 sir o si se nigba ti Sambalati ati Tobia ati awon ara Arabia ati awon ara Amoni ati awon ara Adodi gbọ pe amọ odi Jerusalem di oke ati pe abere si tu ibi ti o ya se inu won ru gidigidi gbogbo enikeni a ma gbadura ma so fun Olorun
gbogbo enikeni to je pe nigba ti olorun ba fe se atuse ninu aye mi ninu man bi ha oluwa o oluwa ni oru ogunjo yi gbogbo ru awon edabe ton fe je ki aye awon mu wa ko ni atuse ton fe je ki aye awon mu wa ko ni ko ni itumo oluwa ni oru ogunjo yi o ya pe won lejo le kan si adura loruko jesu loruko jesu gbogbo to le ma binu nigba ti awon si ni oru ogunjo so aton ba fe gboke iru edabe je ko binu ku je ko binu ku gbogbo to le ma binu ti won fe je ki aye awon mu wa ko ni atuse ti won fe je ki aye awon mu wa ko ni losaju to je pe inu bi won pale won mo pale won o ya wa gbe won mo wa ni ja eni mi mo gbe won so wa ba o ya ba wa gbogun ti won o ya ba wa gbogun ti won eni mi mo gbogun ti won to le ma binu to le ma gbogun ti won Only Jerusalem were being restored, and the gates were beginning to be closed up, that they became hungry. E ka be yen ni Yoruba fun mi again 7 years josa. O si se nigba ti Sambalati ati Tobia ati awon ara Arabia. Se ngbo Sambalati ati Tobia to awon ara Arabs, awon ara Arabs e ma ka lo. Ati awon ara Amoni. Bẹ́ẹ̀ni àti àwọn ará Adodi gbọ́ pé a mọ odi Jerusalemu dé òkè àti pé a bẹ̀rẹ̀ sí tú ibi tí ó ya ṣe. Ó bẹ̀rẹ̀ sí tú ibi tí ó ya ṣe. Inú wọn ru gidigidi. Ìgbà tán ni pọ́n tú ibi tó ya ṣe. Kí ló wá ṣe o? Inú wọn ru gidigidi. Inú wọn ru gidigidi gan. Ha! Nígbà tí ọlọ́run wọn ló jẹ́ pé nígbà tí ọlọ́run bá bẹ̀rẹ̀ àtúnṣe nínú ayé àwọn ọmọ wa. Ti Olorun fe gbogbo bi to ti ya ti ota ti baje ninu aye won to je pe pato Olorun ba ntuse inu ma bi won a so fun Olorun gbogbo ru awon eyan ti won fe ki aye awon mu wa ko ni atuse ti won fe je ki aye awon mu wa ko ni tun Oluwa ni owo ogojo yi o ya bere si ni ma pe won lejo o ya da won lejo o ya ise ti Olorun ti o se ti won Oluwa gbele won lowo adura ni oruko Jesu ni agbara je Jesu ni agbara je Jesu to le ma binu won ti mo le ma wa jade gbogbo won to je pe nigba ti Olorun ba se atuse ninu aye awon wa to ba ri pe lo si waju fe de ba awon mu wa to ri pe ayo ati dini da gbogbo awon eyan ke yan sinu bere si to le ma binu nigba ti awon esu wa ba yo so ba ni wa to se le won lowo baba wa dana sun mo eyin mo ye pa won lenu mo pa won lenu mo pa won lenu mo pa won lenu mo je ko da wa ti ti won fe je ki aye awon wa ko se ni atuse Oluwa baba wa dana sun eyin mo dana sun Oluwa to mi lejo orukola je pa le won mo adupe pe Jerusalem were being restored, and the gates were beginning to be closed up. Eba mi ka be yen ni yo ba again. Verse 5 teka. O si se nigba ti Sambalati ati Tobia ati awon ara Arabia ati awon ara Amoni ati awon ara Adodi gbo pe a mo odi Jerusalem di oke ati pe a bere si tu ibi ti o ya se inu won ru gidigidi gbogbo bi to a ma so fun olorun gbogbo bi ti aye ti ya ninu aye awon mu wa gbogbo bi ti aye ti baje ninu aye awon mu wa ko luwa ko bere si ma se atuse ki olorun ko se atuse ko fi odi mo odi ogiri re ko fi mo won mu wa a so fun olorun gbogbo ibo ni aye ti ibo lo ti bo laye ti faja ninu aye awon mu wa ibo ni aye ti baje ninu aye awon mu wa gbogbo ti aye ti baje ninu aye awon mu wa gbogbo ti aye ti faya ninu aye awon mu wa ni oruko ogojo yi olorun ko bere si ni ma tun won se adura ni oruko jesu ni agbara je jesu gbogbo ti aye ti baje ninu aye awon eso wa ni ogojo ru faya ninu aye awon mu wa oruko ma satuse oruko ma satuse oruko ma satuse gbogbo to ti baje gbogbo ti aye ti baje ninu aye awon eso wa ni ogojo ru yi oruko ma satuse oba to mi mo tuse emi mi mo tuse emi mi mo tuse emi mi mo tuse ninu aye awon eso wa gbogbo ti aye ti ya ninu aye awon mu wa Jerusalem were being restored, and the gaps were beginning to close up. I'm a sophomore. For to show for in my young mower. Hey, gaps. I ofoni. Ki Olorun ko wa awon de fun won. If there's any gaps in my children's life, Father, Lord, come and restore them tonight. Anything that is gaps, anything, ko to ba je bi ala, ko je bi ofo, ninu aye awon omo mi,
Olorun ko wa ba mi pa oju re bi. Father Lord, come and restore my children's life. Anything that is empty in my children's life, that the enemy has empty, anything that the enemy has have destroyed in my children's life, tonight, Father Lord, come and restore their prayer. Oruko Jesu ni agbara je Jesu Baba mi atele da mi gbogbo aye ti baje ninu ajo won anything that the enemy have damaged in my children's life Father Lord come and restore them back to life anything that the enemies the wicked people have damaged in my children's life anything that they have taught in my children's life come and restore it back come and restore it back Holy Spirit restore it back I thank you for you have already done it all the gaps in my children's life. Holy Spirit, come and restore them back. Holy Spirit, restore my children's life. Holy Spirit, restore my children's life. If there's any gaps in my children's life that the enemies has spoiled, anything that the enemies has spoiled, any gaps in my children's life, Holy Spirit, come and restore them. Holy Spirit, restore my children's life. Holy Spirit, restore my children's life. Holy Spirit, come and restore them tonight. In Jesus' mighty name, we pray. Amen. Our prayer is going to be just two prayer points. Then we will round up. And all of them conspire together to come and attack Jerusalem and create confusion. Help me read verse 8 in Yoruba, please, sir. Gbogbo won si jo gbimo po lati wa ba Jerusalem ja ati lati se ita si. Gbogbo enikeni to le ma gbimo po lati gbogun ti awon omo wa. Let it bring a confusion into our children's life. Whoever is conspiring together to attack our children and to bring confusion into their life. Father, Lord, let's call the Holy Ghost. Holy Ghost to come and destroy them. Fire of the Holy Ghost to descend upon them. Pray, Jehovah. Father, Lord, whoever is conspiring together, whoever is gathering together, come and bring conviction into my children. That want to attack my children, either in the spiritual realm, in their dreams, in their sleep. Holy Spirit, Holy Ghost fire, Holy Ghost fire, Holy Ghost fire, destroy them. Holy Ghost fire, consume them. If there's anywhere that people are gathering together, come and destroy them. Come and destroy them. Any attacker that is attacking our children, Holy Ghost fire, tonight, by fire by force, destroy them, destroy them, destroy them, destroy them. Because our children, they are for sign of wonders, tonight, Holy Ghost fire, come and fight for them, come and fight for them, come and fight for them. Holy Ghost fire, Holy Ghost fire, Holy Ghost fire, in Jesus' mighty name, Amen, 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 and all of them won si jogbimo po gbogbo won si jogbimo po lati wa ba Jerusalem ja lati wa ba Jerusalem ja ati lati se ika si ati lati se kini lati se ika si lati se ika si gbogbo enikeni nibi kibi ta ti le ma gbimo po nitori awon omo wa lati wa gbogun ti omo wa ati lati se ika si omo wa inu emi mimo o da ko lo dana sunmo adura oruko jesu oruko jesu da agbara je jesu gbogbo da ke da eyan keyan le fe agbadura ile kan si le fe se ka se mo pa yi ko ti le ma bi mo po lati gbogun ti mo wa lati se won mo wa ni ka o ja inu emi mimo o ni ju ko lori awon o ja inu emi mimo le jo si ton ti le ma se bi ki bi ton ti le ma se inu olorun ko jo won inu olorun ko jo won ba mi finu jo won oruko jesu ti won la si ri Amen. Honey, nevertheless, we made her prayer to her God, and because of them, we set a watch against them day and night. I'm a sophomore long. I think Badra is alone, Luria Omoa. I need your long. Go on, Angeli. So, man, double boy, Homo, Angeli, on way, we own. Omo Malaka, away. Near Julion. He wants a Kalewa. Come as name a double boy, Omoa. Kọlọrun ko fi odi na re ko fi yi awon mo wa ka Kọlọrun ko fi nu emi mimo re ko fi yi gbogbo awon mo wa ka adura ni oruko Jesu ni agbara je Jesu tori ti ati gbadura ni ogo ti oruko Jesu ni agbara ko gbadura ni man da bobo won so Oluwa mo toro mo bebe eyan angeli ewe o angeli ewe angeli ewe eyin malaika ewe mo wa ka ti o yi ebe si da bobo won so won ebe si da bobo won so won mo so to tun wa jade o je lo ma da bobo Ọlọrun mo toro mo bebe o ja si nu emi mimo re o ya ba wa si awon mo wa ka inu emi mimo re o ya
The last verse where we are going to, do not be afraid of them. Remember the Lord, great and awesome, and fight for your brethren, your sons, your daughters, your wives, and your house. I'm at Sophon. Help me to read verse 14 in Yoruba, please. Verse 14. Mo si dide, mo si wi fun awon ijoye, ati fun awon olori, ati fun awon eniyan yoku pe, e ma se je ki eru won ba ni. E ranti Oluwa ti o tobi, ti o si li eru, ki e si ja fun awon arakunrin yin, awon omokunrin yin, ati awon omobirin yin, awon aya yin, ati ile yin. Ama so fun Olorun nitori pe a mo pe Olorun o ti gbo adura wa lale a so fun awa ti wa ni ale lati wa gbe awon mo wa nija Olorun wa gbe wa nija lori awon mo wa awa ti wa gbadura fun awon mo wa awa ti wa lati wa je bi ajagun fun awon mo wa ati wa se ogun fun awon mo wa ati wa jaku fun awon mo wa lori ogunjo yi Oluwa wa se ogun na fun wa Oluwa wa ja fun wa Oluwa wa gbe wa nija lori awon mo wa adura iruko Jesus ni agbara je Jesus baba wa tele da wa awa mo ni ati wa ni ogunjo awa ti wa gege bi ajagun ati wa jagun fun awon mo wa ati wa jaku fun ise ja awon mo wa Oluwa ni ogunjo ti Olorun e ma je ko gbere mo gbe ni ti Oluwa wa se fun wa lori awon mo wa gbogbo ogun ota to ye ye awon mo wa ka gbogbo awon kan wo bi eyin ti won fe je ko won wa ko Oluwa gbe wa nija Oluwa gbe wa nija emi mi mo gbe wa nija o ya ile lanu o ya bere si ma gbe gbogbo won ota ye wa gbogbo won ta mo wa gbogbo won ni bi aye to nbe ninu aje omo wa o ya ile lanu gbe wa nija gbogbo iseja iseja eni kemi lo keyin to lo fe fi aye mu mu wa gbogbo ni ta bi ninu obirin ta gbe jade lati ninu obirin to lo fe fi aye mu mu wa Oluwa ba wa fun mi Oluwa ba wa fun mi Lorukọ la Jesu Kristi Oluwa wa Tori Oluwa lawa ami lorukọ Jesu Je ba mi shi Psalm 126 That is where we are taking our last prayer from Psalm 126 Ejo sir From verse 4 126 verse 4 Oluwa mu ikolo wa pada bi isan omi ni gusu A ma gbadura si Olorun ni asale. Gbogbo nkon ti aye le ti gba lo ni awon omo wa. Gbogbo won ayo, won amusogun awon omo wa. Ti aye ti gba lo ninu aye awon omo wa. Oluwa ni oru ogunjo yi. Oluwa ba wa da pada bi omi to san ni arewa. To so ni gusu to so ni ila orun oluwa da pada fun won mo wa adura iruko jesu ni agbara je jesu gbogbo nti ota ti gba lo lori awon eso wa ah ni ogojo ru orun ma da pada orun ma da pada gbogbo wa so go gbogbo to ye ko ma gba lo lowo won lojo orun lojo aye lojo ala ti aye ti le gba lojo aye lojo ala ma ba wa da pada ma da pada omi to so ni ariwa Da pada, da pada. Oluwa mu sogo won. Oluwa ma da pada. Oluwa ma da pada. Oluwa ma da pada. Ni ogo lori. Da pada fun mo. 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 Oluwa ma da pada. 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 Oluwa ma da Oluwa Oluwa lo si ila orun iwo orun ariwa ati gusu Oluwa ma da pada lori awon omo wa popo awon omo wa to be ni ila orun to be ni iwo orun
to be ni ariwa ati gusu oluwa ma da pada fun won mo wa adura oruko jesu ni agbara jesu oluwa mo soko ti o ta ti gba lowo omo esu wa po won ayo won mo wa mo soko omo wa ti aye ti gba lo oruma da pada oruma da pada oruma da pada mo wa mo soko won ti aye ti gba oruma da pada oruma da pada oruma da pada ile won lowo oruma da pada fun omo oruko wa mo soko oluwa ti o ta ti gba lowo omo esu wa da pada mi ami ami oruko jesu a wa so fun Olorun Oluwa ti tepe e ati gbadura se lori sisona lori ohun wa gbogbo ohun adura ta tepe e lori ohun wa ni orogun je Oluwa ba wa mu lo sile ati Oluwa je ko se mo won mo wa lara gbogbo ohun mo wo Olorun a fi won sabe umbrella bo re umbrella bo re Oluwa ba fi dabo bo won mo wa asu agbara re Oluwa ba wa gbe ohun mo wa Olorun adura iruko Jesu ti agbara je Jesu Oluwa ti ati koro ti ati be fe ati wa ni ri fun eso wa ati wa kepe lo ro ko wa mo lo si moje Olorun lori se dan mo wa Oluwa je ki adura wa o se dewo pa ni wa je ko gba Oluwa ma je ko gba adura ma je wa la so ma je gba adura la so gbo no ti ati mo wa adura Olorun ba wa gbe ohun mo wa Adura Ni wakati owo yi lori awon obi awon obi ti se laala lori awon eso nigba to ba to akoko ti won yo ba je won omo ba je ka duro iseju kan lori won adura ni oruko jesu ni oruko jesu ni agbara je jesu oluwa tora agbadura fun gbogbo ohun patapata oluwa mo bi wa je won obi wa je won re awa na ta je gege bi obi a je won ni olorun oluwa shaanu fun won olorun oluwa fa ko lori won wa ma je asin fun olorun ma je asin fun lori omo ma je ko wa lori aga won ma je ala san lori omo wa la damu wa lori omo ma je ja san ma je ko ja san umbrella won wa ni aso abu aso asin wa won mo wa ni aso bura wa won ni foto wa ma je ka yo fi mu wa la ma je ka yo fa foto wa olorun olorun e Oluwa jogun re fun wa Oluwa Jesu Kristo Oluwa wa ami ami ni oruko Jesu Adura keji ta tun ma gba ni pe nigba to ba to akoko ti awon awa obi ta o ba je won omo ma je ka je ni idubule aisan ma je ka je lori ami ni oruko Jesu Kristi ori awon agba ma npa lowe pe owo to ba segun si lo nje nigba to ba to akoko ti ise omo ba jina fun awa obi je Maje ka je ni ipuru maje ka je ni mosuari adura ni oruko jesu ni oruko jesu ni agbara je jesu oluwa mo agba adura iwa patata wo bi ti owo olorun obi ti wa di owo ni o nigba to ba to akoko ti won wa olorun maje ko je ni sare maje ko je lori wish maje ko je lori ai nigba ta si ko ba ko ti ri awon wa ba wole maje ko mo sawa ti olorun maje ko bi oseju ko ri awon wa awon obi na olorun nigba ti ri awon wa ba wole ko wa maje ko ju won ofun wa maje ko fe lu ni ro ko wo olorun A dupe fun gbogbo asiri te tun fun wa lori awon omo wa. A dupe Olorun e seun. Ipe je eje ki asiri ota ko bo lori awon omo wa. Eje ka si esu ko lori awon omo wa. Oluwa dupe agbe igbayin logun lekan si. Olorun e seun. A dupe fun gbogbo te nse ninu aye awon omo wa. Eyi ta fun duri ati ta fun duri. Oluwa e seun. A dupe lekan si agbe igba. Olorun o. Awa ti wa keke yin lori sisi ona lori awon omo wa. Oluwa wa gbo adura wa ni asiri. Ami Jesu. Ami Jesu adura ti agba yi ta ba wa ri enu bi eyan ti won lu go si bi kan ti won ni won tun ti bere o won mo adura lo won wa so pe leyin adura yi awon ma gbogun dide awon ma doju adura wa bole awon ma gbogun ti wa mo pa lase ni mi o dalaba
Je ki ore ofe ti baba mimo je ki ore ofe ti omo mimo je ki ore ofe ti mimo eh kai kai le bi adaba o ba la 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 ko ya ono ti ati no wa du ati ni ogojo ru yi lori omo ta hanu ilai allow ino ilai wa ya robi eli malaika jibrino ilai wa ta hanu ileka omo esu yi ba wa mo lo ti le ase omo esu won yi gbogbo gun ti ati se lori won ni ogojo ru eli eli ma je ko gberi mo gbogbo le ti ani ko lo je ko lo ta ba ri eda fe da eyan pe eyan ko ba lo mu joko lori awon esu wa iru eda be orun si won lowo ise orun si won lowo ise awon esu won je ko yan ko ni oju je ko yan ko ni oju je ko yan ko ni oju aye ma je ko pa kada la won da ogbon ima ti oye bi ti solomoni e ba mi ti ko won ba wa ni eda fe da eyan pe eyan oni bi ati gbadura ni ogbon ka wa ha manunu ilai eli wa nfa da ni le ko fa ko bi ebere ko fa bi ke ni ari e ko wa fori ara e di adupe pe ti se ogo ni foruko yin loke orun eli e malaika jibrino ilai wa ta ile ka hanu ilai ala wu la ilai ila lawo ya rabbi eli no ilai wa fa gap no ile ka hanu ilai wa ta ile ka hanu ilai eli mi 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 eli malaika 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 jibrino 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 eli malaika Thank you, Lord Jesus. Mo mo shun baba. Yanu loruko re yo faye mi se yanu. Yanu l'Olorun mi o. Yanu l'Olorun mi o. Yo faye mi se yanu. Yanu l'Olorun mi o. Ma joba lo Oluwa o. Ma joba lo Olorun o. Kabiyesi ta ku le ronu. Alagbara ta ku le segun o. Ijoba re dun fun mi o. Ma joba lo Oluwa o. O ti sise re bo. Baba se la se pe o o ti sise re bo laye wa o baba se la se pe o ti sise re bo omo se la se pe o ti sise re laye wa o baba se la se pe o ti sise re bo emi ni mo se la se pe o ti sise re bo laye wa o emi mo se la a ma sare gbadura gege bi olorun se gbe wa gege bi emi olorun se gbe wa ma so fun olorun oluwa o ti sise re bo ninu aye awon mu wa oluwa wa sise na ni a se pe emi ni mo wa sise re ni a se pe ise to ti bere ninu aye awon mu wa
ti aye so pe ohun ni je ki o pari ise na oluwa ni wakati ati oluwa wa pari ise na fun wa e di mo leka jibiri na yi la yi wa ta yi leta ha na yi la ya ba mu na yi la yi na do wo ya ro ti ta ha na yi wa ta yi a e gba adura e so fun olorun ni oruko jesu agbara je jesu ninu aye mi ninu ojo mi wa sise re ni ati se bo e ni mo se se re ni ati se pe wa ka leta ni ba o baba ba wa se lase pe ba wa se pe ise ni ni ti bere lori omo eso wa lori eso mi baba ba mi se lase pe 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 ise ni ni ti bere lori omo eso mi lori eso wa ma se dawo e ma se dawo e duro gbogbo agbara ti omo won ta ti do pe ki omo eso won to ma ni tesiwaju ni ogojo oru yi tesiwaju je ko de ba won nipa adura ti a ti gba ni oru yi ise te ti bere lori omo eso wa awa se lati pe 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 omo eso won yi ma je so ba lo oluwa e so fun olorun ni wakati ato ya se won se won ma jo ba lo ninu aye won ma jo ba lo ninu aye mi ma jo ba ninu aye mi ma jo ba ninu aye mi ma ko so aye mi ori ko se ni mu ni ba bi ko se ni ko so baba ninu aye mi ni ri ajo mi ma jo ba lo ninu aye mi Ma joba, gbogbo ti aye ti do ko se. Ma dawole, gbogbo ti aye ti do pe ko se se, ninu aye mi, ma dawole. Oluwa ma jo ba lo. E ba mi se, ori, e ba mi pa die. Ni ro. Oluwa Olorun le ba mi se. E mu juwo ku. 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 Oluwa se yanu ninu aye. Ninu aye mi, orun se yanu. Ni asale yi, ori ki sofo,
Thank you, Lord. Je suis là. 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 Beti tu ashiri ni ogojo ru pe ohun yo gbogun dide iru eda be je ko fa ko bi ebere ko fa bi keyin e pari e ko wa fori ara e ti emi olorun o ni dagbere fun yin amen jesu adupe pe e ti se oni foruko yin loke orun hallelujah jesu christi oluwa wa amen amen loruko jesu Baba wa ti be lorun be le orun baba ofuruko mi ni ko mo yin ijoba yin ijoba yin fe ti ka se daye fe ti se daye orun e fun mi fun lo jojo loni e dare se dare se oji wa baba ti dare ton ko se ja tu se wa e ma fa si lo lo si to e gba lo gugu bi ti tori ijoba re ti la garanti gugu atara ti laye ati lalaye lala amen surely goodness and mercy shall follow us all the days of our life and we shall dwell in the house of the Lord forever and ever. Amen. Jesus name. Hallelujah, me Jesus. Hallelujah.
Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah.